Ẹ káàbọ̀ padà sí orí ìkànnì mi ibi tí mo gbé ń ṣàlàyé bó ṣe lè ṣe calculus ní ìṣẹ́jú 5. Nínú fídíò tó kọjá mo ṣàlàyé bó ṣe lè ṣe àwọn integration eléyìí tó jẹ́ product tó jẹ́ pé àwọn òfin méjèèjì eléyìí tí mo ṣàlàyé síwájú tí ò lè ṣiṣẹ́ mọ́ gẹ́gẹ́ bí tó bá nírú eléyìí tó jẹ́ pé tó bá differentiate tìsàlẹ̀ kò lè fún ọ ní tòkè tó dẹ̀ sì jẹ́ pé n tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ náà kò lè fún ọ ní derivative ẹ̀ tó jẹ́ pé product. Fún ìdí eléyìí mo fa formula kan yọ tí a pè ní integration by part. Mo dẹ̀ ṣàlàyé fún wa wí pé tó bá jẹ́ pé integration by part n tá máa ní ni pé tá bá ní integral of the form uv yóò máa jẹ́ uv minus integral v du. Mo ní n tó máa ṣe fún kiní formula eléyìí ni pé wà á mú function kan wà á fi ṣe u, wà á mẹ́lẹ̀kejì wà á fi ṣe dv. Function tó bá fi ṣe u yẹn ó differentiate ẹ̀ láti fi get du. Èyí tó bá fi ṣe dv ó integrate ẹ̀ láti fi get kíni o, láti fi get v. Ó rí i pé a ti ní àwọn parameters mẹ́tẹ̀ẹ̀ta ó wá fi wọ́n sínú formula wa òun ni ó rọ̀ ọ́ lọ́rùn láti fi solve ẹ̀. Mo sì ṣàlàyé fún wa wí pé ó ní àwọn nǹkan tó gbọ́dọ̀ consider láti fi mọ n tó fi mú u rẹ. Alákọ̀ọ́kọ́ gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n K-Strud ṣe sọ́ nínú ìwé wọn ni pé ó kọ́kọ́ wò ṣé logarithmic function wà ńbẹ̀ tí ń jẹ́ lin u ó wò ó, tí ò bá sí ńbẹ̀ wàá wo x raised power nǹkan kan, lẹ́yìn náà wàá wo exponential function rẹ kó tó kan àwọn trigonometric function àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdí ni wí pé tó bá fún ọ ní logarithmic function rẹ ó rí i pé o lè tètè ṣe kíni o, o lè tètè differentiate ẹ̀ láti lọ. Ṣùgbọ́n mo gbé aládánwò pé màá solve irú ìbéèrè yìí bó o lá ṣe ṣé ó yá ẹ rí i pé gẹ́gẹ́ bá a ṣe mọ̀ a lè lo àwọn òfin méjèèjì fún un. N tá ṣe ni pé á lo formula yìí fún un integral u dv is equal to uv minus integral v du. Bó sì ṣe máa ṣe ni pé ó fi function kan ó fi ṣe u, èwo ló fi ṣe u? Mo ló fi ìkejì ṣe dv àbí? Bó o ló ṣe mọ èyí tó fi ṣe u? Má gbàgbé òfin tí mo ló máa wò tó bá fẹ́ mú nǹkan fún u, ó kọ́kọ́ wò ó pé ṣé kíni o, ṣé logarithmic function wà ńbẹ̀, lẹ́yìn rẹ̀ ó wò ó bóyá ṣé kíní wà ńbẹ̀ o, ṣé x raised power kíní kan. Ó rí i pé tó bá wo inú ìbéèrè tí wọ́n fún wa pa ní lin x ńbẹ̀ ó mean pé u wa kíní ó máa jẹ́ o, yóò máa jẹ́ lin x. Automatically my dv yóò máa jẹ́ kíní o, x square. Má gbàgbé mo léyìí tó wá fi ṣe u yẹn ó wá máa differentiate ẹ̀ láti fi get kíní o, du. Ó yá kí ni derivative lin x wa with respect to x? Du dx yóò máa fún wa ní kíní o, yóò máa fún wa ní 1/s dx. Eléyìí tó fi ṣe dv ó máa ṣe kíní o, ó máa integrate ẹ̀ láti fi get v. Tó bá integrate x square kíní ó fún ọ oje? Yóò jẹ́ x raised power 3 divided by 3. Ó wá padà lọ síbi ìbéèrè rẹ pé x square lin x a ní yóò máa jẹ́ kíní o, uv minus integral v du. Kí ni u rẹ o? Ó rí i pé u wa is what? Lin x. Kí ni v wa? x cube over 3 minus integral kí ni v wa o? x cube over 3 multiplied by du which is 1/x dx. Tó bá tún tò dáadáa má sọ pé eléyìí ó jẹ́ lin x raised power 4 sọ mọ̀ pé mo ti sọ síwájú pé function eléyìí dá dúró fúnra rẹ̀ ni o ò lè yà wọ́n. N tó lè ṣe ni pé o lè gbé expression eléyìí síwájú yóò kù x cube over 3 lin x, x ó gé kan nínú tòkè yóò kù mélòó? Yóò kù méjì yóò wá kù minus integral x square divided by 3 dx. Ṣó ti yé? Tó bá tún tẹ̀síwájú yóò jẹ́ x cube over 3 lin x. Má dẹ̀ gbàgbé pé tó o bá fẹ́ solve integration kan mo sọ fún ọ pé tó o bá ń ṣe integration kan partially with respect to a variable gbogbo àwọn constant tó wà ńbẹ̀ ó ṣe kíni o, wàá gbá wọn dà síta. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà la fi gbá 1/3 dà síta níbí báyìí. Ó rí i pé n tó kù ó rọrùn púpọ̀ láti ṣe yóò máa fún mi ní kíni x raised power 3/3 lin x minus 1/3 kí ni integral eléyìí ó jẹ́? x over 3/3 nítorí pa ti parí integration wa wàá fi plus c sí.
lẹ́yìn díẹ̀ tó bá tún ṣe yóò máa fún ọ ní x cube over 3 ln x minus 1/9 x raised by 3 plus c. Ó ti yé? Tó bá ṣèmi ni ìwọ ni, ó rí i pé x over 3 ó common, x cube over 3 common, o lè gbé e jáde, eléyìí ó kù ln x minus 1/3 plus c. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ níbẹ̀ un. Ó yá, gẹ́gẹ́ bí àpẹẹrẹ mìíràn, ká pé wọ́n á fún ọ nírú eléyìí ńkọ́? Wọ́n fún wa ní ìbéèrè kejì, a ní integral x squared e raised by 3x dx. Má gbàgbé, jẹ́ n béèrè lọ́wọ́ rẹ, ṣó lè lo àwọn òfin eléyìí tá a ti kọ síwájú? Ó rí i pé kò possible fún ọ láti lo àwọn òfin náà. So ohun tó ṣe òun náà ni pé ó lo integration by part rẹ. Sì má gbàgbé fọ́múlà wa, òun ni uv minus integral v du. Òun ni pé ó fi function kan ó fi ṣe u, ó fi expression kan nínú àwọn function tó ó fi ṣe u, ó fẹ́lẹ́ẹ̀kejì ṣe dv, àbí? Eléyìí tó bá fi ṣe u ó ṣe kí ni, ó differentiate ẹ̀ láti fi get du. Èyí tó bá fi ṣe dv ó integrate ẹ̀ láti fi get kí ni o, láti fi get v. Ṣó ti yé wa báyẹn? So fún ìdí eléyìí, so ohun tó ṣe ni pé ó yá, kí ni u ó jẹ́? Má gbàgbé òfin tá a fi máa ń mú u wa, òun ni pé ó kọ́kọ́ wò pé ṣé logarithmic function wà ńbẹ̀? Tí ò bá sí ńbẹ̀, ó wò pé ṣé x raised by kinní kan wà ńbẹ̀ kó tó ka àwọn yòókù. Ó rí i pé kò sí ńbẹ̀, èwo ló ṣẹ́kù tó lè lò? Òun náà ni x square. Automatically your dv will be what? E raised by 3x. Má dẹ̀ gbàgbé, èyí tá a bá fi ṣe u, kí ni mo lá ṣe sí o? A differentiate ẹ̀ láti fi get kí ni o? Láti fi get du. Ó yá, kí ni du dx rèé ó fún ọ? That's 2x, àbí? So tó bá tún kọ́, kí ni ó máa fún mi o? Yóò jẹ́ du is equal to 2x dx, àbí? So then ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀, integral rẹ, àbí? Ó rí i pé tó bá integrate òun, kí ni ó máa fún ọ? So v will be what? Má gbàgbé tí mo sọ lẹ́ẹ̀kan pé tó bá nírú nǹkan báyìí, so functions of a linear function tó ṣe ni pé ó ṣe kí ni o? So ó differentiate eléyìí, 3x yóò fún ọ ní 1/3 and kí ni integral gbogbo ẹ̀? So e raised by 3x. Tó bá ti gbàgbé, lọ síbi fídíò eléyìí tí mo ṣe ní ìṣáájú. Lẹ́yìn eléyìí tó bá ti parí ẹ̀ tán, ó wá máa kó àwọn kinní un jọ papọ̀. Sọ pé n ta ní nìyí, a ní integral x square e raised by 3x dx, a ní yóò máa jẹ́ uv minus integral v du. Ṣó ti yé wa báhun? So kí ni wá ní u wa? Ó máa sọ sí i. Kí ni u wa? Sọ pé x square ni multiply by kí ni v wa o? A get 1/3 e raised by 3x minus kí ni v wa o? I get 1/3 e raised by 3x. Du wa ńkọ́ o? I get 2x. Yes, I get 2x dx. Tó bá tún kọ́, ó rí i pé a ní x square over 3, a ti jáwọ́ nínú problem eléyìí. Ẹ má gbàgbé pé tó o bá ń differentiate partially with respect to a variable, gbogbo àwọn constant ńbẹ̀ ó ṣe kí ni? Gbá wọn dà síta kóníkálukú sinmi. So eléyìí ó kù e raised by 3x x dx. Ó rí i pé another problem tún leléyìí náà, integration míì tún leléyìí, ó tún gbúdọ̀ wá bó ṣe kí ni o? Bó tún ṣe ṣe é. So ọ̀nà ìgbà tó lè gbà tó fi ṣe òun náà ni pé kó tún ṣe kí ni o? Kó tún lo by part, torí tó bá differentiate x kò lè fún ọ ní kí ni? Kò lè fún ọ ní e raised by 3x. So o lè fi eléyìí lẹ̀ ná, o lè pe ọ̀rọ̀ tiẹ̀ ní à ń padà bọ̀ wá bá. Ṣùgbọ́n ká tó continue, má gbàgbé pé formula wa ni uv minus integral v du. So kí lá lò fún u wa ńbí báyìí? Tó bá lo priority order rẹ, ó rí i pé u rẹ kí ni yóò máa jẹ́? Yóò máa jẹ́ x, àbí? So du dx rẹ yóò máa jẹ́ 1, which implies that your du is equal to dx. Ṣirọ́ ni? So automatically dv rẹ is e raised by 3x. So eléyìí tó ń túmọ̀ sí pé v rẹ ó máa jẹ́ kí ni tó bá integrate ẹ̀? 1/3 e raised by 3x. Ó yá, mo ti bá wa kọ́ọ́lẹ̀, ó kàn jẹ́ pé eléyìí a fẹ́ fi formula yìí sí uv minus integral v du. So tó bá kọ ọ́ nísìnyí, ó mean pé ó máa ní x square over 3 e raised by 3x minus 2/3. Ó yá, tó bá lo formula eléyìí, u wa ńkọ́? U wa is x, v wa ńkọ́? 1/3 e raised by 3x minus integral kí ni v wa o?
1/3 e raised power 3x du wá dẹ̀ sì jẹ́ kí ni o, ó jẹ́ dx. So ó pàdé báyìí, eléyìí ó fún ọ ní x²/3 e raised power 3x. So then minus, o lè feléyìí lẹ̀ náà kó jẹ́ kí ni o, x/3 e raised power 3x. Má gbàgbé n tí mo lọ́mọ ṣe tó bá integrate with respect to a constant, gbogbo àwọn variable with respect to a variable, gbogbo àwọn constant ibẹ̀ wá gbá wọn dà síta kó ń kálukú ṣe kí ni o, kó ń kálukú sinmi. So lẹ́yìn rẹ̀ ó ní irú eléyìí x²/3 e raised power 3x minus, tó bá wù ọ́ o lè open bracket, eléyìí ó jẹ́ 2x/9 e raised power 3x plus 2/9 integral e raised power 3x dx. Ó rí pọ́rọ̀ bí ẹ̀kọ́, ṣùgbọ́n ò tí ì parí o, sọ pé integration kan tún wà níbí báyìí, ó tún yanjú òun náà, yóò jẹ́ x²/3 e raised power 3x 2/9x e raised power 3x plus 2/9 1/3 e raised power 3x. Má gbàgbé integral ẹni tí ó fún ọ nìyẹn plus c. So ti wà báyẹn, so eléyìí ó máa jẹ́ x²/3 e raised power 3x minus 2/9x e raised power 3x plus 2/27 e raised power 3x plus c. So if I were you, tó bá ṣèmi ni wọ́n ní, màá gbé àwọn tó common jáde, ó rí pé 1/3 common náà mẹ́tẹ̀ẹ̀ta, e raised power x náà, e raised power 3x náà dẹ̀ ṣe kí ni o, ó common pẹ̀lú. Ǹjẹ́ tó bá gbé wọn jáde kí ni ó kù níbí báyìí, eléyìí ó kù x squared, eléyìí ó kù minus 1/3x, eléyìí ó sì kù 2/9. So plus c. Eléyìí ni answer rẹ̀. Ó rí pé ó rọrùn lọ́pọ̀lọpọ̀. So ǹjẹ́ tó bá rọrùn, mò ń gbà ọ́ níyànjú pé kó o ṣe irú eléyìí, kó dẹ̀ bá ń fi answer rẹ̀ sínú comment section, integral e raised power 3x sin x dx. Ǹjẹ́ tó bá jàǹfààní nínú fídíò yìí, mò ń gbà ọ́ níyànjú pé kó o dákun kó o bá mi click lórí subscribe button, kó dẹ̀ bá ń like ẹ̀, kó o share rẹ̀ pẹ̀lú àwọn èèyàn rẹ náà, títí tí wọ́n fi máa pàdé rẹ nínú fídíò tó ń bọ̀. O ṣé lọ́pọ̀lọpọ̀.